Àbá tí ẹ ń kọrin àsáníàn ọmọ Sábìtì. Eégún ni wọ́n. Eégún bàbá yẹn, wọ́n sì dọ̀kọ ilé à ń sìn wí láwà ni. Àbá fèsú, alárùlù fèsú. Gbogbo ní wọ́n fi máa dúpẹ́ dọ̀la pé Ọlọ́run máa fi olùkọ́ àgbà yọ wá o. Kí a wá ní iṣẹ́ ẹ̀tíà. Ẹ dáhùn. Àkà tó ń ba nǹkan jẹ́. Gbogbo tó ti mànà àtọ̀ súnmọ́ jẹun tí ò ṣe kí ni mọ́. Táwọn àáfàá dá ní ìsìn. Ó ń sọ àwọn èèyàn náà ni. Àrígbángbá ni nìkan wí tí wọ́n sẹ̀ǹdì sí ní bí. Ṣé mo sọ fún yín ní àgbo? Mo tún wá farabalẹ̀ wò lónìí. Gbangba. À ń bọ̀. Gbangba nìkan yanu gbàgàdà náà alùsù náà yẹ̀yẹ́ o. Yunus Akorede Àpínà pè. Etí ọ̀ máa ń ta. Èyí fẹ́nu bà wọ́n ní Ọlọ́run àbílẹ̀ àwọn ní Ọlọ́run yóò parẹ́ ni. Kí ni o pé àwọn ọmọ olùkọ́ àgbà ilé súnà tí olùkọ́ àgbà kọ́ àwọn ọmọ ẹ̀ sí wọ́n sì jà mọ́lẹ̀ lẹ́nu ẹ̀. Ó sì wí. Wọ́n á ní kí ni àwọn ọmọ olùkọ́ àgbà kí la fi sán súnà àbámọ́lẹ̀. Wọ́n ẹ̀ hà ìyàwó tí a náà kí ni. À ń wí láàní àbá ń wí láàní. Àbí? Wọ́n ní rugbà á fi rugbà lẹ̀. Ṣòkòtò wọ ọ̀bálẹ̀. Àbí? Gbogbo ọmọ wa náà ilé à ń gbogbo wọn. Ọmọ ọmọ wa ilé à ní wọn. Ọmọ ọmọ wa ilé à ní wọn. Àjòkó àjẹfìdáhù. Àṣẹ ogun. Àṣẹbọ. Àǹtu àdítíà. Kí a fi àṣẹ náà tàbí jan súnà àbámọ́lẹ̀. Àṣẹ mólídì. Mọ̀jẹ́ àfẹ́sọ ni wọ́n pe Faruk wá. Faruk ó ń kíjì wá ń pè abiy ìyàwó. Wọ́n wá fún máìkì. Ẹtí ò ń láàka ìkàkà. Aláìlàsí. Amẹ́kọ̀ọ́ nínú tó sọ náà o. Amẹ́kọ̀ọ́ ṣùgbọ́n èyí fẹ́nu ka ilé àwọn ẹni Ọlọ́run. Àfi kí tiẹ̀ ọ̀bàjẹ́. Aláìlàsí. Lọ́ mọ́jà sẹ̀wọ̀n. Wọ́n mọ̀jẹ̀ akọlù wọn. Ẹ máa ṣe wàsà. Àlùkò àgbà. Ṣé ẹnu pé Faruk wá síbi ìyàwó? Ènìyàn ti adìpá àti gbà súnà bàbá wa jẹ́. Ẹ dá mi lóhùn. Ebi Faruk gan sọ ń jẹ́ náà pé àwọn ọmọ yìí ń bá gbogbo èèyàn ṣe wọn ò sì fi ìlànà bàbá wọn lẹ. Ó kún sọmọ́rọ̀. Ìbáwọn yẹn ṣe wọn kò mú wọn kó lójú ọ̀nà bàbá wọn. Ó tó ló ti tó lọ́rọ̀. Ṣùgbọ́n lára àti gúlúwù. Ìtí mo sọ pé àwọn èèyàn yìí àwọn àbá ìwà fi hàn mọ̀nà àwọn eléyìí wọ́n ń sọ àwọn kínní nù ni. Bẹ́ẹ̀ ni Gánà tó wí tó sọ pé ṣé o Ibrahim Yasi. Ṣé o kìíní kan Hamza Tijani ẹni Ọlọ́run ni ẹni kìíní kan. Wo làwọn alùpùpù ẹ̀ ti ń ṣe bàlàbàlà báyìí. Gbogbo ẹ máa bá láyìn tí yín lọ. Ẹ máa yà ketekete kí ẹ máa pé wọ́n pe ṣé Ibrahim wọ́n gbà tẹ́lẹ̀ dá rọ́bìtọ̀ lẹ̀ wọ́n pè wọ́n wá. Ìṣàwọ́dí pè hàn sí Jókòó. Àbí? Wo fi lè ńlẹ̀ etí ọ̀rọ̀ irú ọ̀rọ̀ tó lè sọ kí ni nù. Kí ó tún sọ níwọ̀n tó pẹ́ àní ẹ̀ ń sọ èèyàn nù níṣẹ́. Bàbá mi wọ́n níṣẹ́ kúlẹ̀. Ẹ wo àti ìwà àbọ̀ olùkọ́ àgbà sí. Tí ewé ń fi wí láàní báyìí táyì fílẹ̀ tí wọ́n ti kú ẹ̀sìn fi láàní lẹ̀. Wọ́n ti kú ẹ̀sìn fi rúgbọ̀n lẹ̀. Wọ́n ti kú ẹ̀sìn tó ń lọ. Ìgbìyànjú kan ní ẹran ṣe irú ìgbìyànjú wọn takú ni. Pé àlẹ́ àní dandan kẹ́ ẹ ṣe kí ni. Ẹ mọ̀nà. Pẹ̀lú àdúrà wọn sí ẹ sì mọ̀nà. Táwa ní sí fòrò bẹ́ẹ̀ mọ̀. Ìfòrò tó ń agbóhùn ṣe ní ìsìn bí ó. Níta fi ń kọ ọ̀nà sí agbádá. Àti ẹ̀gẹ́. Tí ó tún máa rán ọmọ kí ó lọ. Lọ́wọ́ tó ti parí ọ̀nà tó ti parí kíní ọ̀. Àṣìí ní òní rán ọmọ kí ó lọ pé. Lọ ọbẹ̀ lọ sí wá àṣì fún un. Kò sí.
Ah, Ọlọ́run já níyàwó dá aṣọ Ọlọ́run. Àyàn ò ṣiṣẹ́ mọ́ o. Ìyàwó ẹlòmíì gan ti sọnù nínú ilé. Ọkọ náà sọnù tẹ̀lé. Àbí? Ló jẹ́ pé wá ṣe gbogbo ohun ò ṣe máa wò. Ẹ̀gbọ́n mi, Ọlọ́run bá ní fọ̀rọ̀ kí ogun àbá tí wọ́n jẹ́ àtìbáwò bàbá olùkọ́ àgbà. Báni fani forí jin ogun tó ti lọ. Àwọn tó ṣẹ́kù báni dúró tì wọ́n. Àlàun ẹ̀kan sára sí ẹ báyìí. Àwọn èèyàn máa ṣe bẹ́yìn tí ń ṣe yìí. Tọ́wọ́n tó ẹsẹ̀ ń gbọ́ wá sí káàkiri. Báyìí tí wọ́n sún ìgbà nìkan ní àṣẹ kí ni. Ní ẹ jókòó tí ẹ ń gbọ́. Kò sí wá sí mímọ̀. Tó wọ́n mọ̀ pé táwọn tó gbọ́ mi yóò sọ kí ni. Àwọn ni yóò kó kùtà bá tààfà àwọn. Yóò kó kùtà bá tààfà àwọn. Wọ́n yà pa gbogbo wá sí tí. Tí wọ́n wà gbogbo wá sí kìíní tó wá jọta fún àwọn ọlọ́gbọ́. Tí ò tí ó tún lékún ìta ìmọ̀ọ́nì àwọn ọlọ́dọ̀. Tí a gbé tó fẹ́ fà wọ́n sẹ́yìn ni wọ́n ní àwọn ò tí ì gbọ́dọ̀ fún àwọn táwọn bá ti gbá àwọn ọmọ lò. Bí a fi sínú. Múrṣídù kan náà báyìí ni múrṣídù ẹyọ kan ni a ní. Wọn ò ní múrṣídù méjì. Wọn ò lórí méjì. Èyí àwọn àgbọ̀ ọmọ àgbọ̀ ọgbọ̀ ọgbọ̀ ọ̀rọ̀ ilé ìyẹn tó ṣàǹfààní. Ọ̀rọ̀ ọlọ́sàǹfààní. Èèyàn ń rojọ́ lásán fún ọlọ́sàǹfààní. Èèyàn ń ro ẹjọ́ ọkọ̀ fún àyàkúrá ni àyàkúrá làwọn ń tui. Tó àyà ń ké. Ọlọ́mọ̀ ṣe o. Bẹ́yìn àfá ẹ̀sìn ẹ̀yìn alùsùn náà. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ mọ́. Tó fẹ́ lé àwọn tẹ̀bílì ìkú lójú ọ̀nà. Tó fẹ́ lé àwọn tí ò yà gbà. Ẹni ọba gbà fún yín ni. Lẹ́lẹ̀ kú lójú ọ̀nà. Gbogbo ìnáwó fẹ́ lé kú lójú ọ̀nà súnà yìí. Ẹ gbọ́ láwájá kì í sálùsùnà. Ẹ̀sùn tí wọ́n fi jẹ́ àlùsùnà gan-an kí mi ò mọ̀ ná. Tó ju káwé láàánú, káfírun gbọ̀n, káyà. Ká tẹ mọ́tò kòtò mọ́lẹ̀ àìbẹ́ ẹ̀kọ́. Ká má jòkú, ká má dìtíà, ká má hàn tú, ká má ṣẹbọ. Kí á ti ní fíjá lùsùnà. Tí ò tí wà tẹ́tí gbogbo tó ti á pín sílá, ẹ̀tùn wá ní wòye ṣe kí ni. Wòye ṣá lùsùnà. Ẹ̀tùn wá kọ́ àwọn tí àtúmọ̀ òye àwọn àgbàbí àbáwọn ò tí ì mọ̀ lóòótọ́ ni. Táwọn tí wọ́n ti ń ṣẹ́ bọ̀ lẹ́wọ́ tó bí oníkálukú. Adúlé ni wọn máa ṣe wọ. Ọlọ́jà náà lọ kéwó dúpẹ́lẹ́ ńlọtọ́. Àwọn fi kéèyàn jẹ láwọn kẹ́ni burúkú ni. Àlẹ́sẹ̀ ń tẹ́yìn tí ń sọdá. Ọ̀dà. Ìgbìmọ̀ yẹn fi parẹ́. Ọlọ́run mọ̀ pàwọ́ rẹ̀. Gbogbo tẹnuba nínú abúlé pàápàá ilé ẹ̀kọ́. Ó tẹnuba wọn. Ní ọdún ń lẹ́kọ̀ọ́ sí Márkàsù àgègè ṣé ń wo. Iṣẹ́ táwọn àbáyẹ ṣe lẹ̀ kọjá kẹ́nì kókó kò fẹ́ wo. Tó ti yé. Ẹ fi hàn bẹ́ẹ̀ Ọlọ́run ní wàmọ́ láti náwó mí náà àmọ́ lèmi ṣe àwọn ọmọ tí wọ́n fi lẹ̀ ọlá àbá wọn ó lò tí ó yẹ kalẹ̀. Àwọn ọmọ láàbọ̀ àbí àwọn ọmọ wọn tí à ń wò. Lára ti ẹ̀sán táwọn bàbá ń fi lẹ̀. Àwọn ọmọ wọn àjẹrìn ẹ̀ di. Ṣùgbọ́n àwọn òṣùlù gangan. Ọlọ́ràbá wọn máa lo. Ọlọ́run àníyọ títí kò nú ọlọ́ràbá wọn tí wọ́n lò kalẹ̀. Ẹ kọ́ ọfẹ́ ṣùgbọ́n ọfẹ́ yẹ ọfẹ́ yẹ kí lọ́fẹ́ yẹ. Ọ̀rin fàlà alákàbá mo fẹ́ kí wọ́n kalu mo ń ṣẹlẹ̀ tẹ̀sí yìí mò ń fún yìí. Ní sùúrù kú wọ náà gbogbo yín ni ẹ lọ jígìrì kẹ ẹ lọ wá ẹ tẹ́ yé. Mo dá wàá sílẹ̀ nìkan kọ́ o. Lánìyàn àpọ̀fẹ́ wàá tún kakú yín dálẹ̀ ẹ dálẹ̀ nítorí pé ẹ fẹ́ fi yé kíni ni. Kí wọ́n fẹ́ máa lo kéwò. Má dálẹ̀ pọ̀ fẹ́ máa lọ fẹ́ wọ́n náà ń gbàgbà gbé kí ó ti mo ké. Ò lè rí ìyàn yìí o. Àlọ́ ajá náà sí ọ̀jọ́ kínni. Kọ̀jọ́ ń wá sí. Ọ̀tọ̀ níbi ajá náà sì ń lọ ọ̀tọ̀ níbi wá sí kínni. Ajá náà sì ń jẹ fìdáwù.
o wa se oje fidawo lekin en jora won aya sin hantu o wa se o hantu ha e da lo ha en jora giri nigbati musu ati kini nsere eku Bẹ́ẹ̀ lọ́rọ̀ àbáàdà gbòrò ní ṣe ìpàláì. Eléyìí tó jókòó tí olóògùn ayé àtọ̀run ni. A máa ṣoògùn kódà ó ní mẹ́ẹ̀dínlógún lé ti ń dafa. Ìgbìyànjú wo ló ń kálukú ṣe fáwọn tó súnmọ́ ń kálukú kí wọ́n yè ìmọ̀ lọ́gànù tá a ti fòrò bẹ́ẹ̀. Lónìí tílẹ̀ mẹ́rin ìrìn mẹ́ta ti fi ìrìn mẹ́ta ti yè tá a ti wọlé wọn lọ pé ẹja ìdí ń lọ báyìí kì í lọ báyìí ń lọ balágbájá kí n ṣe tó ti yé nìsín lẹ́yìn oúnjẹ kó sá wà bí ó ti jẹun àbí ọlọ́run ní díẹ̀ ló kúkú wà níbi òṣè kí ni sọlá sọlá. Ńlá mo yóò mìnú bí àṣálẹ́ àdé ṣe àṣàpá. Wọ́n lè bá àṣà gbà kúrá ní ìlú. Ojú ànábì rí o. Láàrin wa sádà. Ní wọ́n fi yọ́ léyìn ọ̀kan, olùkọ́ yóò lè mọ̀nà. Fà léyìn ọ̀kan yọ. Mo là ya sọ́lé wá sàlé mu. Aláàbì àkàìrè ní àlékè kò lè ní. Ó dààmú yẹ tí òòrùn jẹjẹ tí òòrùn jẹ mú káyé lè bá àmàlà. Gbogbo nǹkan lè wá ìmọ̀nà fáwọn èèyàn gbogbo nǹkan lówó ni o lẹ́yìn ẹnu ni o ní àánú ni o ní kinní kan ni o nígbà kan ni o káyọ sọ́ọ́ ìbá àmàlà bí ọ̀pọ̀ olùwàgbà náà ti rí nu. Ìyàwó mi àlàjá àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ ibi gàrí náà ń ta àti lùwọ́ ni àmọ́ rẹ̀ ń ta bí àwọn akiri wálé ẹ̀kọ́ ẹ wo bí ẹ ti mú ẹwọ̀nà tẹ́gbà mú. O ní gàrí rà wọn ò ní tí wọ́n èsì wọ́n ti dá lọ ọ̀dà fọ́nnu ilé. Ó wá gbowó gbẹ́ ń ta. Wà fún lówó. Ìjọ kejì náà tó ti gbé wá. Ṣé pé ibẹ̀ tí ń wù wá bá ń pè é. Ìgbàkú ti gbé bí wọ́n ní wọ́n lọ ọ̀dà náà ni. Bí ẹ̀mọ̀ ti mú mọ̀nú. Ó tún wá fún lówó. Ó wá sanwó gàrí tán. Ó tún wá fún lówó lọ́tọ̀. Ó tún ní wọ́n lọ kágà wàkà ẹ̀ tó kó fún. Bí a ti mú ọ̀pọ̀lọpọ̀ tí aládùúgbò nìyẹn. Ọ̀dùn súùpù tí wọ́n lò nìyẹn. Ìnáwó mélòó làwọn alùsùn náà ìwà ń ná fáwọn èèyàn tí wọ́n fi lè rọ̀. Ní ló pé wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀ nínú agbádá tí wọ́n wọ̀ ni. Ènìyàn ń ragbádá ẹ̀dá wọn. Ènìyàn ń ragbádá ẹ̀dá mi lónìí lónìí. Ẹ̀kà sọ ìtẹ́ ẹran tàdé lọ bí. Ìlàgbára kan tó dáa tí a fẹ́ rìn ló ní. Agbada gíga lélẹ̀ o. Pápá bẹ̀rẹ̀ kẹ́ ná 150,000 fún agbada. Àbí ẹ̀kọ́. Èlò tí wọ́n ti wà lè lọ́wọ́ pé a máa wá tìǹú àpò. Àbí títà ìrówó rà ni. Àní iṣẹ́ ńlá fẹ́ kẹ́ ẹ ṣe kìí tí kankini báyìí. Báyìí ó ti ṣe kíni. Gbogbo àwọn tó sọ nínú àwọn alùmídíà ẹ̀yà ṣan. Ebi gidi ní ẹlòmíì mọ́lẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n yìí. Mo fẹ́ rántí tọ ìtàn kan náà tàbí àwọn ọmọ mi. Kẹ́ ẹ máa wo iṣẹ́ ń bẹ ọ̀run wa tá a ṣe. Wọ́n bí léèrè pé wọ́n lọ bí ìyá wa Aisha léèrè.
aya sa lo bi an jo ninu re baje jo nu re ma dun jo nu e dun tapo jo nu e baje tapo ti abi mi ati ni siki lawe o je ton gbe yawo ai be ko ya je to mi dun tapo e nu mo si yawo ni o to ijo na ma dun gan aye do ah mi a ge mi baba mi a ge sinu en ti opo yawo en ka si kini a ko se anabi ni onijo tinu o doju ijo to n ba ba yan soro olodun to wa se kini to wa mana ijo dun nu onu eje ani dun manu won mu ti legbe le re nu en dun awon ase won ko ja waju ta re won ye soko to le o tun renin won tun renin ko ja waju afa okele nbe won tun ki o tawa se o won pe afa ku joko to si oyan le baba la pe epele ekunrin e kaabo ere ere wo lekun ba gbe ma po hein onin jo tinu won baje ju la ye sesara jo to n ba ba soro olohun ti o wa se kini yo wa gba olohun oba je pe ton edele ni ta lo ti di ban fun nu awa kasi so se was funny kankan so so pe o ri be fun kai mo boya o fe lo ri lodun so se was fun ya ala ba ba olu ko agba ti e ba wo la nu wa se kini adun mi ta won yawo yen tin so fe lo fa oko e fa awu sun pe pe tin wo la ni en da gba rugbo taji an yen ma gbe o Ah. Ma dupe fun o. Oni wala o se ni ati e pari tafsir o. La ta'ina kula nafsina uda. Walakin. Be amula anna. Amula anna jahannama. Minali jinnati wa nasi oni na oko o ja wo si nbe ja ma wo si nbe anabi pe Fatima ko se ku loju aye abi be ko oni to wa ni to bere bere bayi kin to ku loju ara ki a me pa mi o ka mo o si bore le o pa yawo e na dan de be laye e beere a jari ki a mo ipa mi o ka mo kalu ko joko ti to agba ise e me lo ti lo pe ma si ri le ma ma wo lawa kai ma wo lawa ni ma kiun ya lo was e me lo mi o mẹta fẹsí ọlọrun ta fẹsí ọlọrun wa kó náwó tó fẹsí ọlọrun tó fẹ tó n bá fẹsí ọlọrun báyìí mo fẹ mọ tó à ń kó sítà sí ọlọrun a mọ ní ìsìn ẹhìn tó a ti ṣe fẹ fẹ lóòótọ fẹsí ọlọrun wo ẹni tó mọ ayé tó lọ máa fi wáàsì fún bí sì ẹn méjì ẹn mẹta tó mọ gbá sọrọ ọlọrun wà. Ni je wo fe si Olorun ki pa lo so asoko si Olorun. Si ari mi lopo nun ta nse ni. Eye surface. Je se won sadura fun mi. Eleyi si Olorun. Nsa se won sa mo be Olorun fun mi. Ki n gbadura. Se era e tu aniyan wo. Ki n se ki n won sadura fun mi. Àbí kó o ṣe kó o rọ́rọ́ àánú ta ni gbà. Ẹ̀yẹ́ ti ọ̀rọ̀ nìsín, ní máa wù mí, wà láìlè àṣì mi. Ẹ̀rọ kí láàrin, kí wọ́n láàrin ti ń ṣe báyìí? Ẹ̀yẹ́ nísàn wa lọ́mọ tàgá, òun lọ́mọ tàgá lẹ̀ ni. Ẹ̀yìn, tí wọ́n lọ́mọ àtọ̀ tàgá.
se ya mo dagba ndi si olohun awa mi me fi se competence mi sana kaakiri e be tin gbe kaakiri ara en to be si olohun nu yin len to pe ta ni oya lo simo lo mo jise nbe ti o mo yo pe to won ti gbe lo mo we o ara lo lọ sórí kó lọ́la kọ́ lọ súnbẹ̀ oúnjẹ mẹ́ta kó lù ú bẹ́ẹ̀. À ń fẹ́ lọ. Yọ wá wà wí. Ìsinyìí ọmọ lọ pé kété tà náà lọ. Ǹjẹ́ wù nù. Ibi tí ó parí ọ̀rọ̀ sínú kété tà náà lọ. Ó ti gbà yẹ pé ìmọ̀ọ̀mù àti ládàáni ọ̀wọ̀rọ̀ sí kí ni pọ̀. Wọ́n ìgbọ́ ọ̀jọ́ dúró pọ̀. Ìmọ̀ ládàáni ó dùn sí. Ẹ dákun ẹ jẹ́ ayé ayé ká fi ìsìláàmù ṣe kíni ká yí àwọn èèyàn ẹ̀gbọ́n tànàbí wù ní là ń yá àdìyáká àbẹ́ẹ̀kọ́ wí rọ́jù là ń wá ìdá kọjá pẹ́ nìkan tó tara ẹ mọ̀nà kairu laka. Mini wumu ni ami. Ki yo fe ni kama na. Ke ni kota are mo lo lo. O lo re fo yi. Ko lo fi ugba ye deru fo lo. O pe wa lo ni mato bi lo ni lebi lo ni bi. O lo re fo jo. Ke ni kota are mo na. So o ti ba en ti wo jobu kale. Jobu ko lo di. So o ti ba jabu ko lo lo. En ti nkwaro. O lo ogun. Àbí kò sí afinimànàmá àwọn tí a ń ṣe kí n lókù báyìí láwọn wáàsí tí ó máa gbéyàn sọ ọ́n kí láàfáà bá débi kọ́ máa sọ̀rọ̀ báyìí sí táwọn wáàsí tọrọ kọ̀lìntín. Ọ̀gbẹ́ ọ̀n kọrin ó ti kọrin lọ ní wáàsí kí láàfáà bá débi kọ́ máa sọ̀rọ̀ àwọn Adédùgbò Adélubú ní wáàsí. Ibi táyà Kúránì wà tó ti jági máwọn èèyàn ọlọ́tí ń bẹ ń bẹ̀ ẹlẹ́mú wà ń bẹ̀ oúnṣìnà wà ń bẹ̀ oúnrọ̀ wà ń bẹ̀ jàgùdà wà ń bẹ̀. Àbẹ́ ẹ̀ tí ni wí. Àbẹ́ ìmọ̀ ń sọ̀rọ̀ ọ sọ bí. Bó ti ní mo ń sọ. Àwọn àfáwà di gbọ́dọ̀ láti pọ̀rọ̀ wọn. Gbọ́dọ̀ láti pọ̀rọ̀ àwọn àfáà ń gbòòrò báyìí. Wọ́n di oúnjẹ bẹ̀rẹ̀ ẹ̀tì. Àrí. Ayé wáyé ó ṣàti dùn fún kálukú. Fún kálukú ń wá. Ayé ọ̀wá gbòòrò láyé ti ṣe kéne. Yóò ti mọ̀nà. Torí ìdí náà, ọlọ́mọ sọ àánú o. Ọ́tàdúrà o. Ọlọ́mọ sọ àánú o. Ọlọ́mọ sọ àánú o. Ọlọ́mọ sọ àánú o. Ọlọ́mọ jù àánú o. Ọmọ fi àmọ̀nà ni o. Mo sì jẹ́ àṣẹ ìgbéraga. Torí wà láì ìgbéraga ìjẹ́ èèyàn gbé òdodo kéèké kéèyàn rúdò ọ̀rọ̀ gbọ́ o. O sì nílé gbòdodo gan. Láti nígbèrè àga tí ń tí ń ṣe tọ́hún tẹ̀lé. Onígbèrè àti ń tíra ẹ̀ ó ti sọ̀nù nù. Ìyẹn ka àwọnú ẹ̀mí ẹ̀mọ́. Ọparí nù. Ọ̀nà àbádàrú nù. Ọ̀rọ̀ ọ̀nà àbádàrú nù. Ọlọ́mọjà àjábọ̀. Ojúbù àti kíbùrù ni wọ́n gbèyàn sánlẹ̀ ni. Ẹjẹ́ ọmọ parí kí ó mọ̀dínà ọ̀rọ̀ ìwà àgbà nìyí ti mọ̀ kí ó. Mo mọ ẹ́sẹ̀lẹ̀ntì mo ń bọ̀. Kí n wá sì gbéraga pé kí ni kí lé kí lẹ́fẹ́ kọ́ mi. Àbí mi kí ọkọ̀ yín kí n sọ bẹ́ẹ̀. Èèyàn jẹ́ tánu ní tí mo fẹ́ gbàǹgbà náà wà ní ìrìgbà lára wọn. Gbé sì gbéraga mo tún lọ tẹ́tí àṣẹ wájú. Jẹ́ ikú mọ kọ́lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Ọlọ́mọ sọ àánú ẹ má rìnrìn àjò àánú. Gbogbo àwọn àti àwọn máa sọ̀yàn ẹ má ṣe kí ni má
mi o fi fisiketa olon ku kawa ti wo ba gbo ti a an tin gbo kuku se kini won po to ti ye ke gbe le ko gbo ti a sugba an so le fa ko ba junu to ba be si gbo won wa si buruku buruku ti o ma gbo ni wole ije o ma gbe jabu ko lo di wole so pe wa la nbo nu abi wa la denu ije ma de lawa ni ti o ko la ni an ki firi yen we ni wa an gbo so sadura fun aje n pe is lawa ni en to gbe nje te ga ti se mistake yo kan bai ti o atun ba nu oro yen lodo mi en le vuri eje o eyan gbe yan tu wole gbagbangbala fa kan gbe yan tu wole to si gbe ti adi wole o ni ti a je pe a ti din ti o da kura ne ba di ko to buru nbe ko tu ba do ni la ni ki ma sadura fun ta ki gba ti e to tu ba a da pe o suna ati suna ise ate ku jije bakan na ni ni ta ti ma gbon bi suna agbo gbon bi okuna eyin wa ni kimi o to ti o ba se ba ti aje ti a fi suna mu wa ti a fe ri mu wa le yonu si o bẹẹni to wa ti n wi to wa ti n tẹle lana awọn aju ninu gbagbe ẹ emi o le yonu si o inu ati n fihan ma lori baba lagbe nija kan nbẹ ti wa si wọn jo wa si awọn alit káàtì ní táwọn náà sọ tí wà tó di aṣọ fún ọpútọ bàbá ti kú lójú ọ̀nà bàbá àlìfà wà ń bẹ àti ẹ ń fi hàn mọ́nà nù ìyẹn ọ̀pá àyíkú ló fi hàn mọ́nà ṣùgbọ́n kò dáin dáin ọgbọ̀n jẹlé ti bèbè àti ti kàkán mí àti kàkán lọ́wọ́ kọ́ wọ́n ṣe àlọ́ náà láfáàtì.